ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó wọlé dé, ìmúra yìí pọ̀. bí kì í bá ṣe pé oge ṣíṣe ti wà nínú èdè Yorùbá látọjọ́ pípẹ́ ni níṣe lèèyàn ìbá rò pé Ìyábọ̀ Òjó, ọmọ rẹ̀ Priscilla àti ọkọ ìyàwó tuntun ará Tanzania tó fẹ́ fẹ́ ọmọbìnrin ọ̀hún Juma Jux ló kọ́kọ́ pilẹ̀ oge ṣíṣe, pẹ̀lú bí orí ẹ̀rọ ayélujára ṣe ń hó ṣọ̀ṣọ̀ fún oríṣiríṣi àrà, oríṣiríṣi fọ́tò, ìmúra, ìwọṣọ àti fífi ẹwà ṣakọ gẹ́gẹ́ bí apá kan ìpalẹ̀mọ́ fún ìgbéyàwó alárinrin tó wọlé dé tán ọ̀hún. Ní báyìí ó jọ pé gbogbo ètò ti parí, ọlọ́jọ́ ń ka ọjọ́ ló kù, pẹ̀lú bó ṣe kù ọjọ́ mẹ́rin péré tí gẹdẹgbẹ yóò gbiná, tí pẹ́pẹ́yẹ yóò gbọmọpọ̀n níbi ayẹyẹ ìgbéyàwó alárédè Priscilla Òjó àti ọkọ rẹ̀. Ṣé ìyàwó dùn lọ́ṣìngín bí Yorùbá ti ń wí? Lórí ìkànnì Instagram wọn, ojúmọ́ kan àrà kan, ojúmọ́ kan oge ọ̀tun ni, pẹ̀lú bí tọkọtaya náà ṣe ń fi ìfẹ́ hàn sí ara wọn nínú aṣọ aláràbarà tí wọ́n ń wọ̀, tí tòní kò sì jọ tàná. Bẹ́ẹ̀ bí àwọn méjèèjì ṣe ń ṣe tiwọn náà ni ìyá ìyàwó tuntun yìí, Ìyábọ̀ Òjó, kò gbẹ́yìn. Gbogbo ìpalẹ̀mọ́, lílọ bíbọ̀ rẹ̀ lórí bí ayẹyẹ ọjọ́ náà yóò ṣe kógojá, tí yóò dùn tí yóò sì lárinrin, ìrìn ẹwà àti oge ló ń fi gbogbo rẹ̀ ṣe. Lọ́jọ́ Sátidé, ọjọ́ 12 oṣù kẹrin yìí àti ọjọ́ Sunday tó tẹ̀lé, Priscilla àti ọkọ rẹ̀ gbé àwọn fọ́tò tó jojú ní gbèsè kan báyìí tí wọ́n dìídì yà láti polongo ìfẹ́ wọn fáyé gbọ́ àti láti rán àwọn olólùfẹ́ wọn gbogbo létí pé ọjọ́ tí wọ́n ti ń retí náà ti ń kanlẹ̀kùn, kí gbogbo ẹni tó bá fẹ́ ganu sí i tètè máa gbáradì báyìí. Ẹ ó rántí pé ní nǹkan bí ọ̀sẹ̀ kan sẹ́yìn ní Ìyábọ̀ Òjó ti lọ ṣàbẹ̀wò sí Ọ̀ọ̀nìrìṣà ọba Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì. Ó mú ìwé ìkésíni lọ fún orí adé náà láti fìdí rẹ̀ múlẹ̀ pé Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ ni ọba àwọn ọba tí yóò gún wà níbi ayẹyẹ ìgbéyàwó ọ̀hún. Ká má purọ́, ìgbéyàwó àrà ọ̀tọ̀ ni Ìyábọ̀ Òjó múra fún ọmọ rẹ̀ yìí, onípele ìpele sì ni, torí ṣáájú àsìkò yìí ni obìnrin náà ti ṣèlérí pé ayé á gbọ́ ọ̀run yóò sì mọ̀ pé ẹni ńlá ń ṣe nǹkan ńlá lọ́jọ́ ayẹyẹ náà. Láti oṣù díẹ̀ sẹ́yìn ní ìgbéyàwó àti ìdáná kan ti wáyé lórílẹ̀‐èdè Tanzania, níbi tí àwọn òṣèré tíátà kan ti tẹ̀lé ìyá ìyàwó yìí àti ọmọ rẹ̀ lọ ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí ọkọ ọmọ ọ̀hún, tí wọ́n sì gbà wọ́n lálejò tọwọ́ tẹsẹ̀. Àdúrà táwọn olólùfẹ́ Ìyábọ̀ ń ṣe fún un báyìí ni pé Ọlọ́run yóò bá mú ọjọ́ ró, ìṣerere ọmọ rẹ̀ tí ń ṣojú rẹ̀ báyìí ná. Wọ́n ní adùn àti oyin ni yóò gbẹ̀yìn ayẹyẹ wọn tó dé tán yìí. Faith Adébọ́lá ló ń jábọ̀ ìròyìn fún Ìta Fàájì.